ọba tó mọ mí tó mọ̀ wá tó mọ̀ ní kálukú ẹ̀fẹ̀ là ń bẹ̀ dákun má ṣàlàyé kẹwàá. torí tó bá rọ̀jò ìkẹsàyé ẹrù rẹ̀ èèyàn tí ó sọ pé ó ṣe gbọ́dọ̀ kẹ́ ò sí o. kínkínní. aṣíwájú torí tó bá rọ̀jò ìkẹsàyé ẹrù rẹ̀ èèyàn tí ó sọ pé ó ṣe gbọ́dọ̀ kẹ́ ò sí o. amúlùdùn ìkẹ́ gidi nìtọ́nà láti ń paná ṣe kò sì bá fẹ̀jú agbálẹ̀ àgbàlẹ̀ dóko. ìkẹ́ gidi nìtọ́nà láti ń paná ṣe kò sì bá fẹ̀jú agbálẹ̀ àgbàlẹ̀ dóko. bàbá òkìkí ẹni tẹ́ fẹ́ sunkún lọ bá ń sunkún sára lọ́wọ́ táwa gan lèèyàn tí ó rẹ lẹ́kùn méjì nígbè. ẹni tẹ́ fẹ́ sunkún lọ bá ń sunkún sára lọ́wọ́ táwa gan lèèyàn tí ó rẹ lẹ́kùn méjì nígbè. kínkínní ìkẹ́ gidi nìtọ́nà láti ń paná ṣe kò sì bá fẹ̀jú agbálẹ̀ àgbàlẹ̀ dóko. ìkẹ́ gidi nìtọ́nà láti ń paná ṣe kò sì bá fẹ̀jú agbálẹ̀ àgbàlẹ̀ dóko. aṣíwájú ẹni tẹ́fẹ́ sunkún lọ bá ń sunkún sára lọ́wọ́ táwa gan lèèyàn tí ó rẹ lẹ́kùn méjì nígbè. bàbá mi akóredé ò ló ń ṣọjọ́ bí. olúfimọ́ àkọ́kọ́ òfújì màǹdé tọ̀. happy birthday to you bàbá aṣíwájú. alhaji saidi akorede king of music ní tilé tókó. àyìnlá okùn wọn láwọn bàbá àròlé. ẹ tún lékún lọ́dún ìhá dúpẹ́. ọpẹ́ ńlá la mú wa fọ́lọ́run lókè. aṣíwájú lọ́dún tó kọjá tí mo ṣerú eléyìí fún yín ẹ ṣàdúrà fún mi bàbá Sùlíyà. ìgbà tí mo wá sílé ẹ̀bẹ̀ lọ́hùn fún mi àròlé lọ́jọ́ yẹn. àdúrà tẹ́ṣe fún mi àròlé ó gbà. bí mo ṣe wà lọ́dún tó kọjá kọ́ ni mo wà lọ́dún yìí àròlé Dékọ́lá. àròlé Òṣùpá Lúkúmọ́nù Láwálé. aṣáájú ọba tó mọ mí tó mọ wá tó mọ ní kálukú fikún. ẹ̀bẹ̀ là ń bẹ̀ dákun má ṣàlàyé kẹwàá.
ọba tó mọ̀ mí tó mọ̀ wá tó mọ̀ ní kálukú. ẹ̀bẹ̀ là ń bẹ̀ dákun má ṣàlàyé kẹwàá. happy birthday aṣíwájú àdínní ìfọ́bọ̀rin. akórèdí ọba ńlá bàbá mi lord of music ní tilé toko ẹ̀mí á ṣe púpọ̀ lágbára ọlọ́run. ọlọ́jọ́ bí ọ̀pọ̀dún lẹ́tún máa ṣe nínú ọ̀la àti ìdùnnú pẹ̀lágbèga. ọlọ́jọ́ bí ọ̀pọ̀dún lẹ́tún máa ṣe nínú ọ̀la àti ìdùnnú pẹ̀lágbèga. Thank you. bàbá mi ọlọ́jọ́ bí ọ̀pọ̀ ọdún lẹ máa ṣe nínú ọ̀la àti ìdùnnú pẹ̀lágbèga. ọlọ́jọ́ bí ọ̀pọ̀ ọdún lẹ tún máa ṣe nínú ọ̀la àti ìdùnnú pẹ̀lágbèga. bàbá mi akórèdé olúfimọ́ àkọ́kọ́ bàbá mi má dàgbà mọ́lẹ̀ o ẹ̀mí àṣẹ púpọ̀ o nínú ọlá ńlá akórèdé Saidi olúfimọ́ ọlọ́jọ́ bí o ọ̀pọ̀ ọdún lẹ́tún máa ṣe nínú ọlá àti ìdùnnú pẹ̀lágbèga. kínkínní ẹ̀mí yín àṣẹ púpọ̀ akórèdé long life and prosperity mo tọrọ fún yín o àròlé ẹ̀yin tẹ̀sọ́dún yìí ẹ ó ṣe mí lágbára Ọlọ́run ọmọ wa nìbàdàn nílé Olúyọ̀lé akórèdé olúfimọ́ àkọ́kọ́. ọmọ Ṣàkìtì wọ́nyí ọmọ wa nìbàdàn akórèdé Saidi olúfimọ́ àkọ́kọ́ bàbá àrólé Sàámú kẹ́pẹ́ láyé olókìkí Lukumanu Láwálé bàbá kádúpẹ́ mi tá a bá ti di júlájú kádúpẹ́ mi tá a bá ti di júlájú. Thank you. Thank you. júlájú kádúpẹ́ mi tá a bá ti di júlájú. ọ̀pọ̀ ló sún sẹ́ tó ti kọ́ jìjì bó ṣe sọ kádúpẹ́ mi tá a bá ti di júlájú. bàbá mi lọ́kọrin yẹn wọ́n náà kọ́ ló sún sẹ́ tó ti kọ́ jìjì bó ṣe sọ kádúpẹ́ mi tá a bá ti di júlájú. kínkínní bàbá sọ pé kékeré ní tòwó ń gbà tẹ́mi wá bá ṣì wà kádúpẹ́ mi tá a bá ti di júlájú. olúfimọ́ àkọ́kọ́ kékeré ní tòwó ń gbà tẹ́mi wá bá ṣì wà kádúpẹ́ mi tá a bá ti di júlájú. bàbá mi ọlọ́jọ́ ìbí Akóredé olúfimọ́ àkọ́kọ́ má dàgbà mọ́lẹ̀ bàbá kádúpẹ́ mi tá a bá ti di jú kádúpẹ́ mi tá a bá ti di júlájú. Thank you. Thank you. bàbá kádúpẹ́ mi tá a bá ti di júlájú
kádúpẹ́ mi tá a bá ti di júlájú. amúlùdùn ọ̀pọ̀ ló sùn sẹ́ tó fi kọ́ jìjì bó ṣe sùn. kádúpẹ́ mi tá a bá ti di júlájú. olùfimọ́ àkọ́kọ́ kékeré ní tòwó ń gbà tẹ́mi wá bá sí wọ̀. ó tó kádúpẹ́ mi tá a bá ti di júlájú. kínkínní bàbá ní ẹni lówó lànà ìyẹn dà ikú ti pa. Zagawi ó ní bàbá ẹni lówó lànà ìyẹn dà ikú ti pa. wàláì ẹni orí ní gbà yẹn dà ikú ti pa. ká máa dúpẹ́ pa wà wà láyé àwọn ṣayé. ẹni lówó lànà ìyẹn dà ikú ti pa. ẹni orí ní gbà yẹn dà ikú ti pa. ká máa dúpẹ́ pa wà wà láyé àwọn ṣayé. bàbá ẹni lówó lànà ìyẹ̀dà ikú ti pa kínkínní. ọlọ́wọ́ dán iṣẹ́ ẹ fi gbogbo wa sílẹ̀ báyẹn. ẹ mọ oríṣiríṣi iná tẹ ti ṣe àròlé Zambo fáwọn tó tún jù wá lọ ni. idán tẹ bá ṣe àròlé Zambo ó bá wà lára mu. Òṣùpá ní ẹni lówó lànà ìyẹ̀dà ikú ti pa. tí ò bá yí ẹ dáadáa àwọn Abíọ́lá dà àwọn Abacha dà. ẹni orí nígbà yẹn dà ikú ti pa. tó bá tún lówó wàá kú. ká máa dúpẹ́ pa wá wà láàyè à ń ṣayé. ẹni lówó lànà ìyẹn dà ikú ti pa. Akóredé ẹni orí nígbà yẹn dà ikú ti pa. ká máa dúpẹ́ pa wá wà láàyè à ń ṣayé. bàbá mi Olúfimọ́ àkọ́kọ́ ló ní eré owó lẹ̀ dáńsá bẹ́ẹ̀ mi lójú. eré owó lẹ̀ dáńsá o bẹ́ẹ̀ mi lójú. bẹ̀dá bá lówó tán tẹ̀mí ò bá sí mọ́ ẹlòmíì a máa náwó. wàpìjì awadi bala ń gbà ó mẹ́kẹ́ bẹ́ẹ̀ ni kò mọ̀kùn. awadi bala ń gbà ó mẹ́kẹ́ o bẹ́ẹ̀ ni kò mọ̀kùn. onílé kọ́lé tán aláǹgbá fẹ̀ kẹ́kẹ́kẹ́ o. bàbá mi ọlọ́jọ́ ìbí lọ́kọrin wípé ẹ̀mí lójú kọ́ lóun lọ́ra ẹ̀ máa. bẹ̀mí bá wà kí lọ́ọ̀lọ́hún ò lè ṣe. ẹ̀mí lójú kọ́lọ́hún lọ́ra ẹ̀ mọ́ ni. bẹ̀mí bá sì wà kí lọ́ọ̀lọ́hún ò lè ṣe. Thank you. Akóredé Olúfimọ́ àkọ́kọ́ ọlọ́jọ́ ìbí o. bàbá lọ sọ wípé wọ́n ní ẹ̀mí lójú kọ́ lóun lọ́ra ẹ̀ máa ní. bẹ̀mí bá wà kí lọ́ọ̀lọ́hún ò lè ṣe. ẹ̀mí lójú kọ́ lóun lọ́ra ẹ̀ máa ní. bẹ̀mí bá sì wà kí lọ́ọ̀lọ́hún ò lè ṣe. ibi nìkan LUTV aṣíwájú ẹ̀mí lójú kọ́ lóun lọ́ra ẹ̀ máa ní. ló ti yẹ LUTV ẹ̀mí lójú kọ́ lóun lọ́ra ẹ̀ máa ní. Olúfimọ́ àkọ́kọ́ bẹ̀mí bá ṣì wà kí lọ́ọ̀lọ́hún ò lè ṣe. ẹ̀mí lójú kọ́ lóun lọ́ra ẹ̀ máa ní. bẹ̀mí bá ṣì wà kí lọ́ọ̀lọ́hún ò lè ṣe. bọ́bí mi kínkínní ẹni táyé ròpin tó sọ pé kò lè lówó. bẹ̀mí ẹ bá wà kí lọ́ọ̀lọ́hún ò lè ṣe. ẹ̀mí lójú kọ́ lóun lọ́ra ẹ̀ máa ní. bẹ̀mí bá sì wà kí lọ́ọ̀lọ́hún ò lè ṣe. Olúfimọ́ àkọ́kọ́ ẹ sọdún yìí ẹ ó ṣe mí tọmọtọmọ nínú owó nínú ọlá ńlá
nínú àlàáfíà nínú ẹ̀mí gígùn ọdún yìí ò ní jáse mọ́ ẹ ní ṣàìsàn ikú òjijì ò ní gbà yín lọ́wọ́ wa ẹ ní dẹni àná ẹ ní dolórin àná ògo nìyí ògo yín ò ní wọ mi bàbá mi Akóredé ẹni táyé òpin tó sọ pé kò lè lówó bẹ̀mí bá wà kí lọ́ọ̀lọ́hún ò lè ṣe ẹ̀mí lójú kọ́lọ́hún lọ́ra ẹ̀ máa ní bẹ̀mí bá sì wà kí lọ́ọ̀lọ́hún ò lè ṣe. Happy birthday king Òṣùpá happy birthday daddy mi Òṣùpá. Sọ pé happy birthday daddy mi Òṣùpá happy birthday daddy mi Òṣùpá daddy mi Akóredé Òṣùpá Sáídì mi bàbá síwájú happy birthday daddy mi Òṣùpá happy birthday daddy mi Òṣùpá. Ọba Olúfimọ́ mátàgbà mọ́lẹ̀ mi Ájí Sáídì bàbá mi Olúfimọ́ ẹ̀kọ́kọ́ mátàgbà mọ́lẹ̀ bàbá mi bàbá ló sọ wípé má bẹnu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi bàbá má ṣe dákẹ́ má má bẹnu rẹ mọ́ nítorí ọ̀rọ̀ mi bàbá má ṣe dákẹ́. Bàbá o gbogbo ẹni tó ṣẹ́bi lé mi ìwọ mọ̀ wọ́n gbogbo ẹni tó wá ṣubú mi ìwọ rí wọn ẹni tó bẹ̀rẹ̀ fún mi Olúwa dàkú òfin wọn ré ẹni tó gégùn fún mi Olúwa kí ire jìnnà sí. Akóredé lọ ti sọ pé ṣèyí fún mi Ọlọ́run mi ṣèyí fún mi Ọlọ́run àwọn lọ́hùn káyé lè mọ̀ pé sọ́wọ́ ẹ mà sani mi àwọn tó tara ẹ ṣoore fún dẹ́lẹ́gàn rẹ wọ́n sọ̀rọ̀ bàjẹ́ nígbà tó yẹ òkọ́ dúpẹ́ bàbá lókè dá ẹ láàrin òbó ṣe tọ́ ayé olùbí dákun jókòrò tó wọ́n lọ. Bàbá má jẹ́ rí ṣe fẹ́fẹ́ nínú ayé àwọn ẹni bí tí bá rí ṣe fẹ́fẹ́ nínú ayé àwọn ẹni bí tí wàá fi gbé wọn sókè tó yẹ kó lè ọkọ̀ ṣubú tó tẹ̀síwájú tó yẹ kó padà sẹ́yìn ọkàn mi àmà fẹ́ yẹ nígbàgbọ́ ìwọ Olúwa bàbá lókè dá mi láàrin òkú ṣe tán ayé olùbí dákun jókòrò ju wọn lọ. Bàbá má jẹ́ rí ṣe fẹ́fẹ́ nínú ayé àwọn ẹni bí tí bá rí ṣe fẹ́fẹ́ nínú ayé àwọn ẹni bí tí wàá fi gbé wọn sókè tó yẹ kó ti ọkọ̀ ṣubú tẹ́tẹ̀síwájú tó yẹ kó padà sẹ́yìn ọkàn mi àmà fẹ́ yẹ nígbàgbọ́ ìwọ Olúwa bàbá lókè dá mi láàrin òbó ṣe tán ayé olùbí dákun jókòrò tó wọ́n lọ. Akóredé bàbá mi ọlọ́jọ́ ìbí o Olúfimọ́ àkọ́kọ́ aṣíwájú ló jẹ́ kọrin bílẹ̀kùn ti bá bílẹ̀kùn sí. Sáyidì aṣíwájú bílẹ̀kùn bá fọdún ẹgbẹ̀rún sí kò ná lọ́wọ́ bá ní wàhálà kọjá ṣẹ lọ. Bílẹ̀kùn ti bá bílẹ̀kùn sí bílẹ̀kùn bá fọdún ẹgbẹ̀rún sí kò ná lọ́wọ́ bá ní wàhálà kọjá ṣẹ lọ. Aṣíwájú ọ̀gá wa rí entertainment àròlé sáàmù wọn ní kí ẹ. Bàbá mi Akóredé ọba láti jẹ́ Sáídì Olúfimọ́ àkọ́kọ́ olùgbàyè wa sí ìhù ọ̀gá wa olùgbàyè tó tún jẹ́ olùgbàlà fún gbogbo olórin aṣíwájú àdínì lásìkò yìí kínkínní wọ́n ní kí ọbọrin
bàbá mi ṣàìdì wípé kẹsàn ọ̀pọ̀dún láyé ọkọ Yétúndé olùgbàyè Wàsíù olùgbàlà gbogbo àwọn olórin bàbá Rihanna olùgbàyè Wàsíù ọkọ Yétúndé ọ̀gá ìwà ìlábùlé Ẹ̀gbá wa ọ̀gá Sínédù kọ̀ǹpútà gangan ni olùgbàyè tó tún jẹ́ olùgbàlà fún gbogbo olórin ìwọ tó bá fẹ́ gbàyè nínú olórin lọ́wọ́lọ́wọ́ yìí tó dẹ̀ fẹ́ máa gbàyè lọ ní music industry àfi kó o máa bọ̀ lọ́dọ̀ olùgbàyè olùgbàlà wa wọ́n ní kí ẹ Àrólé Sambo Ọláwálé. ìyá mi mọ́mí sí láti London wọ́n ní kí ẹ dáadáa mọ́mí sí láti London wọ́n ní kólúfimọ́ wípé kẹ́sọ̀ ọ̀pọ̀dún láyé. ọ̀la ni birthday mọ́mí sí happy birthday in advance fún lọ́lá màmá síwájú ó ń bẹ nílùú London lọ́wọ́lọ́wọ́ màmá sẹ́wà mọ́mí sí yóò ṣeun màmá síwájú olókìkí Lukman Ọláwálé happy birthday dádì mi Òṣùpá happy birthday dádì mi Òṣùpá. Aṣíwájú happy birthday dádì mi Òṣùpá happy birthday dádì mi Òṣùpá. kíkiri kábíyèsí ní kí ẹ ló ti fi àwọn tí mò ń kí ẹ wípé kó máa kí wọn ìṣẹ́jú kọ̀ọ̀kan Àrólé Sambo kó máa wà lọ́dọ̀ tiẹ̀. kábíyèsí Olúmakọ́gí ọba Zulkorin bàbá mi àwọn náà wọ́n ní máa kí Olúfimọ́ wípé happy birthday kẹ́pẹ́ láyé. ọkọ lórí Ṣẹ̀rífà kábíyèsí ọkọ lórí olórí Rashidatu bàbá mi bàbá àbèjì lẹ́ẹ̀mẹ́ta Olú of Makọ́dí ló ti fi jà wọ́n lùsù mẹ́yìn jẹ́ kó rí tiẹ̀ ṣe. Olú of Makọ́dí Àrólé Sambo wọn ní màkí kábíyèsí olókìkí Lukman Ọláwálé Olú Makọ́dí wọ́n sọ wípé kí là ń fọ́ bàbá tá ń fọ́ bàbá gbogbo nǹkan máa lọ bàbá ọba Babátúndé Ṣónọ́lá lónìí ọba balẹ̀lẹ̀ bá lóko bá lọ́nà o gbogbo nǹkan lọ bàbá kí là ń fọ́ bàbá tá ń fọ́ bàbá gbogbo nǹkan máa lọ bàbá ọba balẹ̀lẹ̀ bá lóko bá lọ́nà o gbogbo nǹkan máa lọ bàbá. àwọn náà wọ́n ní kí kábíyèsí o King Saheed Òṣùpá wípé pọ́pẹ́ láyé kínkínní ó ti lọ nìyẹn. Fáṣọlá Kasimu gbọ́ ní kí ẹ. Adéyínká Kasim mi gbogbo àgàrà wo.
adégẹ̀sìn asimi ìhùgàn kí ẹ SOJ property management gbogbo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ ló wà ní Ìbàdàn o. Alhaji Kazeem Adémọ́lá ọjọ́ra náà ní kí ẹ bàbá Habib bàbá Semilore bàbá mẹ́ta ọkọ Vicky náà ní àwo Ọlá Williams àwo Ọlá ọmọ Williams bàbá Malik ọkọ Táíwò Ṣẹ́gun president gbogbo ẹgbẹ́ ajé àròlé Sambo wọn ní kí ẹ. Aṣíwájú bàbá mi aṣojú president fún gbogbo Olúfimọ́ aṣojú Wáídì ọmọ Ògùn Ṣẹ̀san òun náà ní kí ẹ kó pẹ́ láyé aṣojú president aṣojú onírẹ̀lẹ̀ aṣojú oníṣubú láéláé aṣojú filẹ̀ president aṣojú onírẹ̀lẹ̀ aṣojú oníṣubú aṣojú Olúfimọ́ ọmọ Ògùn Ṣẹ̀san Haji Waheed wọ́n ní kọ́bọ̀ orin kẹfẹ́ láyé aṣojú pẹ́sidẹ́ntì aṣojú onírẹ̀lẹ̀ aṣojú oníṣubú láéláé aṣojú pẹ́sidẹ́ntì aṣojú onírẹ̀lẹ̀ aṣojú oníṣubú ló sọ wípé happy birthday kémi Òṣùpá happy birthday dádì mi Òṣùpá. Mọ́mí sì ní kí ẹ máa ń túnṣe Olúbùnmi láyọ̀ oṣù Fúnlọ́lá ọlọ́jọ́ bí ọ̀la Fúnlọ́lá ọlọ́jọ́ bí ọ̀la gbogbo London lọ́wọ́ ẹ ló wà mọ́mí sí London connection mọ́mí sí London connection. Ọ̀la lọ́jọ́ ìbí ẹ̀ mọ̀mí sí ẹ̀mí ẹ̀yà ṣe púpọ̀ lágbára Ọlọ́run London connection mọ̀mí sí London connection nítorí mọ̀mí sí ló sọ wípé ìgbà tó ń lé wa ò ṣọ́ bá wa. Gbogbo bọ́ọ̀sì lé wa ò ṣọ́ rere sá ajá tó ń lé kòkò kì í ló fi ṣe. Ìgbà tó ń lé wa ò sọ bá wa ni. Ìgbà tó ń lé wa ò sọ bá wa ni. Gbogbo bó ṣe lé wa ò sọ rere sá. Ajá tó ń lé kòkò kí ló fi ṣe. Mọ̀mí sí Fúnlọ́lá àjọmọ̀lé ọlọ́jọ́ bí ọ̀la ẹ̀mí àṣẹ púpọ̀ aṣíwájú ló ti sọ pé ìgbà tán lọ́wọ́ ọ̀sọ́ bá wà. Mọ̀mí sí gbogbo bọ́ọ̀sì ń lé wa òṣọ́ rere sá ajá tó ń lé kòkò kí ni ó fi ṣe. Ìgbà tó ń lé wa ò sọ bá wa ni. Ìgbà tó ń lé wa ò sọ bá wa ni. Ọlọ́wọ́ ọdán Gbogbo bó ṣe lé wa ò sọ rere sá. Ajá tó ń lé kòkò kí ló fi ṣe. ọlọ́wọ́ ọdán wọn kọ́ wá sí sáwá ajá tó ń lé kòkò kí ni ó fi. Mọ̀mí sí ajá tó ń lé kòkò kí ni ó fi ṣe. Ìgbà tó ń lé wa ọ̀ṣọ́ bá wà. Gbogbo bó ṣe lé wa ọ̀ṣọ́ rere sá. Ajá tó ń lé kòkò kí ni ó fi ṣe. Mọ̀mí sí. Ìgbà tó ń lé wa ò sọ bá wa. Ìgbà tó ń lé wa ò sọ bá wa ni. Gbogbo bó ṣe lé wa ò sọ rere sá. Ajá tó ń lé kòkò kí ló fi ṣe. Aṣíwájú alájìlúkú sàǹgà lówó ní kí ẹ dáadáa
alájìlúkù sangalo gbogbo àpápá lọ́wọ́ ẹ̀ ló wà aṣíwájú kínkínní lúkù sangalo ó ṣe gan. èèyàn eke mọ́ni akímù èèyàn jìrò nírì ó ṣe mọ̀ dúpẹ́ èèyàn lájèrò gbogbo àjà gbogbo wọn ní máa kí ọmọrin happy birthday wípé kẹ́pẹ́ láyé olókìkí lukumanu làwálé lónìí má jẹ́ ṣàṣedànù nílé ayé mi àṣejèrè ní tèmi yóò ṣe má jẹ́ ṣàṣedànù nílé ayé mi àṣejèrè ní tèmi yóò ṣe. Sangalo alájìlúkúmanu mi gbogbo àpápá Sangalo ló sọ wípé má jẹ́ ṣàṣedànù nílé ayé mi àṣejèrè ní tèmi yóò ṣe má jẹ́ ṣàṣedànù nílé ayé mi àṣejèrè ní tèmi yóò ṣe. kíkiri èèyàn èké mọ́nì ló sọ wípé bíṣu ọmọ bá ti ná ní ìfẹ́ jẹ kò kọ́ ní pariwo ni kákòkòrò má ṣe mú mi lẹ́nu má jẹ́ ṣàṣedànù lórí ọmọ mi àṣejèrè ní kémi èjìrè onírin má jẹ́ ṣàṣedànù nílé ayé mi èèyàn lájèrò àṣejèrè ní tèmi yóò ṣe. lórí gbogbo èyí tẹ́ ń gbórí ìwé náà sí. àtàwọn tó ń fẹ́ tèmi bàbá òkìkí ọlọ́wọ́n bá tó láyé apá gbogbo wálé. gbogbo èyí tẹ́ ń gbórí ìròyìn aṣíwájú àtàwọn tó ń fẹ́ tèmi bàbá òkìkí ọlọ́run bá tó láyé apá gbogbo wálé. bá ń ṣètọ́jú bàbá Jídé Elias aṣíwájú lónìí ọlọ́wọ́n bá tó láyé apá gbogbo wálé. ọlọ́wọ́n bá tó láyé. Sani mo fi di ti ta ló mọ̀ bí o tó ní bàbá òkè. ọlọ́wọ́ bá tó láyé apá. gbogbo èyí tẹ́ ń gbórí ìròyìn aṣíwájú ó ṣe àtàwọn tó ń fẹ́ tèmi bàbá òkìkí ọlọ́run bá tó láyé apá gbogbo wálé. aṣíwájú lukú bàǹsì kan ní kí ẹ kíkiri lukú bàǹsì kan ní kọ́ba. Alájì lukumasi wọ́n bí ọba orin L&K gbogbo àpápá owó bàbá àríkẹ́ L&K mi báǹsì bàbá fìrìdá ọ̀sẹ̀ L&K báǹsì wọ́n ní kọ́bọ̀ orin happy birthday aṣíwájú wọn lọ́wọ́ bá tó láyé apọ́ gbogbo wálé ṣe bómi náà ṣáni mo fi di ti ta ló mọ̀ mí bí òṣòmi bàbá òkìkí. ọlọ́wọ́n bá tó láyé apá gbogbo wálé. gbogbo èyí tẹ́ ń gbórí ìròyìn aṣíwájú báńsì àtàwọn tó ń fẹ́ tèmi bàbá òkìkí ọlọ́run bá tó láyé apá gbogbo wálé. ló ti rí alájà Yétúndé gbẹ́nu sí àwọn náà ní kọ́ba orin kẹpẹ́láyé Yétúndé ò Yétúndé gbẹ́nu sí Yétúndé ò Yétúndé ò gbẹ́nu sí. ó ṣe Yétúndé gbẹ́nu sí gbogbo àpápá èèyàn láti sáà ní Yétúndé lónìí ta ló ń pariwo. ọmọ èṣù ló ń pariwo. Yétúndé gbẹ́nu sí ló sọ pé àbí ìwọ ni. rárá èyí kọ́ ẹ̀wọ̀n lọ́hùn lè mí ṣe ọmọ èṣù ló ń pariwo. Yétúndé bàbá rí aná rí àníjọ. rí àníjàre. ọ̀gá rólé sàmóní. rí àníjàre. ẹ pariwo rí àníjọ. rí àníjàre. olùgbàyè Wàsíù ọ̀gá wa ni.
olùgbàlà fún gbogbo olórin. Yeah, small body big engine. Tó bá ti sọ pé báyìí aṣíwájú àdínní bẹ́ẹ̀ náà ni. Ọkọ Yétúndé bàbá Ríyáná. Ọ̀gá síwájú ní Àrólé Dékọ́lá. Ọ̀gá Sínédù kọ̀ǹpútà ẹ̀gbọ́n mi Àrólé. Ọ̀gá ẹwà ìlàbúlé Ẹ̀gbá. Bá ń ṣètọ́jú Táó Authority Àrólé Sambo tó bá ti rí. Rí àtẹ́báwá jáyé títí ẹ má ṣe gbàgbé Olúṣẹ́gun Àjàṣẹ́gun. Ojoojúmọ́ ló ń ṣẹ́gun Samba aṣíwájú àdínní ẹ máa bá ń kí dáadáa Ria Entertainment aṣíwájú. Olókìkí Lukumanu Lawale ló sọ wípé Ria níjọ. Ria níjàre. Ẹ má fòyà odidi Àrólé Sambo lálàyé wa máa ń ná. Ria Entertainment odidi ni tó bá máa ṣe Àrólé Sambo tó bá ti wí ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Èmi àti gbogbo àwa aṣíwájú organisation aṣíwájú Ria níjọ. Ria níjàre. Ṣé bẹ́ẹ̀ ni aṣíwájú Ria ní náà. Ria níjàre. Ọkọ Yétúndé bàbá Àrólé Sambo. Ria níjàre. Owó bàbá Ríyáná tún ní. Ria níjàre. Ọ̀gá Sínédù kọ̀ǹpútà. Ria níjàre. Ọ̀gá ẹwà ìlàbúlé Ẹ̀gbá. Ria níjàre. Akáwí Ria níjàre. Èèyàn Àrólé Sambo. Ria níjàre. Aṣíwájú tó sọ wípé Ria ní náà. Ria níjàre. Ọ̀gá Àrólé Sambo gbọ́ngàn ni. Ria níjàre. Ọkọ Yétúndé náà ni. Ria níjàre. Ọ̀gá ẹwà ìlàbúlé Ẹ̀gbá. Ria níjàre. Ọ̀gá Sínédù kọ̀ǹpútà gangan. Ria níjàre. Orin tó tún máa ń láìkì á tún sọ wípé aṣíwájú ó láwọn aláfíà lára. Tani àbí tani, iwájú tani. Ria Tani àbí tani, iwájú tani. Tempo Ọ̀rọ̀ bá ṣe sọ̀rọ̀. Zakawi. Ó láwọn aláfíà lára wọn. Àjàfẹ́ ni ọ̀pọ̀lọpọ̀ lára wọn. Àwọn aláfíà lára wọn. Àjàfà ni ọ̀pọ̀lọpọ̀ lára wọn. Ọkọ Yétúndé ò fẹ́ràn wa. Kíkíní Ria ọkọ Yétúndé máa ń fẹ́ràn wa. Owó bàbá Ríyáná tún fẹ́ràn wa. Ọ̀gá Sínédù kọ̀ǹpútà fẹ́ràn wa. Òun náà ó ní máa kí ọba orin. Happy birthday King Saidi Òṣùpá ọba orin. Ọ̀gá ẹwà ìlàbúlé Ẹ̀gbá Àrólé Sambo fẹ́ràn wa. Aṣíwájú ló ní gbogbo olólùfẹ́ tán. Tani àbí tani, iwájú tani. Tani àbí tani, iwájú tani. Tempo. Ọ̀rọ̀ bá ṣe sọ̀rọ̀. Ẹ bá mi kí Aláàjì Náàtì Ọláwálé. Ọlárẹ̀wájú mi Náàtì o. Aláṣẹ Náàtì oil and gas. Aláṣẹ Náàtì properties Àrólé Sambo owó ní kí wọn dáadáa. Aṣíwájú ó ṣe id nóòbù ó ṣeun mo kí ẹ síbẹ̀ nóòbù. Aláàjì Náàtì òun ló lórin yẹn. Ọ̀rẹ́ bó fẹ́ kọ́lé láláì ìrànlẹ̀ lówó tó wọ́n. Ó tẹ̀fẹ̀ dín láńlọ́ọ̀dù ní kíá. Kó lè kúrò nínú ìjọ àwọn ayálégbé. Aláàjì Náàtì ló ń ṣètò àti tètè kọ́. Tó fẹ́ kọ́lé láláì ìrànlẹ̀ lówó tó wọ́n. Ó tẹ̀fẹ̀ dín láńlọ́ọ̀dù ní kíá. Kó lè kúrò nínú ìjọ àwọn ayálégbé. Aláàjì Náàtì ló ń ṣètò àti tètè kọ́. Ẹ jẹ́ wá máa ṣe fàájì orin bàbá mi ọlọ́jọ́ ìbí báyìí. Aṣíwájú
ló ní bí ṣẹ́ṣẹ́ ní ká rọ́jú. Omele. Bí yabàjẹ́ ní ká máa mọ̀ ọkàn ó ti dájú wípé ohun tó bá lè kókó. Ọbọ̀rin àsìkò kan sì ń bọ̀ sẹ́ o tó sì máa tẹ̀. Ẹni tó jìyà pa lórí fọ́dún mẹ́fà tó bá jẹ́ gbádùn pẹ́rẹ́ ò fọ́sẹ̀ méjì kò ní rí mẹ́mbà rárá òun sọ parí. Thank you. Kò lè rí mẹ́mbà rárá òun sọ parí o kò ní rí mẹ́mbà rárá òun sọ parí. Aṣíwájú ìgbà kan ló lé ayé gbọ́ olùmọ̀kọ́gí ṣẹ́rẹ́ ní sọmọ́ ní ṣùgbọ́n tó bá lórí pípé kò ní ṣe mọ́tòmọ́tò. Ṣó ti pè wọ́n ní ìgbà kan ló lé ayé gbọ́ ẹ̀rẹ́ ní sọmọ́ ní ṣùgbọ́n tó bá lórí pípé kò ní ṣe mọ́tòmọ́tò. Bàbá mi kábíyèsí olùmọ̀kọ́gí ìgbà kan ló lé ayé gbọ́ ẹ̀rẹ́ ní sọmọ́ ní ṣùgbọ́n tó bá lórí pípé kò ní ṣe mọ́tòmọ́tò. Bàbá mọ́tò ti jápa ṣe tó pọ́gbọ́n ayé pọ̀ ó ní tóun bá lè pín pọ́gbọ́n máa tán láyé kò sẹ́yìn tó máa gbọ́ láyé tòun nìkan. Bàbá mi Olúmakọ́gí ló sọ wípé ọba tó mọ̀ mí tó mọ̀ wá tó mọ̀ ní kálukú o ẹ̀bẹ̀ là ń bẹ̀ dákun má ṣàlàyé kẹwàá. Ọkọ lórí Ṣẹ̀rífátù ọkọ lórí Ràṣídà Olú of Makọ́gí bàbá ò ló ti sọ wípé tó rọ lọ́hùn wá ṣẹ̀dá tó ṣe gbogbo tó dà. Ẹ fi kún Ọlọ́hun wá ṣẹ̀dá tó ṣe gbogbo tó dà. Kínkínní ló tún ṣe kan yàtọ̀ tó ń sọ pé kò dá. Bàbá mi ló tún ṣe kan yàtọ̀ o tó ń sọ pé kò dá. Happy birthday kábíyèsí o Olúmakọ́gí wọ́n ní máa kí ọbọrin wípé happy birthday kẹfẹ́ láyé aṣíwájú. Bàbá o ó fẹ́ nìkan lówó ẹnìkan ò ní tóró farapamọ́ ni. Nìkan lówó ẹnìkan ò ní tóró farapamọ́ ni. Tó bá ṣe kó lọ wọ́n á ti fẹ́ kẹjọ. Tó bá wá ṣe kó lọ o wọ́n á ti fẹ́ rí mi. Ẹnìkan yàgàn ẹnìkan dẹ̀ bímọ tóró farapamọ́ ni. Ẹnìkan yàgàn ẹnìkan dẹ̀ bímọ tóró farapamọ́ ni. Ṣe tó lọ wọ́n ti jẹ́ kẹjọ ó ṣe tó lọ wọ́n ti bẹ̀rẹ̀ mi. Kábíyèsí bàbá jọ̀wọ́ wá fàyè mi dá. Dábìrà dábìrà lójú àwọn ọ̀tá gbangba dábìrà lójú àwọn ọ̀tá. Kínkínní dábìrà lójú àwọn ọ̀tá gbangba dábìrà lójú àwọn ọ̀tá kọ̀rọ̀. Olúmakọ́gí kábíyèsí bàbá kẹ́pẹ́ bàbá kẹ́pẹ́. Ọkọ lórí Ṣẹ̀rífátù bàbá àbẹ́jì lẹ́ẹ̀mẹ́ta ọkọ lórí Ràṣídà Olúmakọ́gí Gbádéwọ̀lú àkọ́kọ́ tún sọ wípé Olúmakọ́gí. Olúmakọ́gí. Bàbá mi kábíyèsí o. Olúmakọ́gí. Ọkọ lórí Ṣẹ̀rífátù gangan ni. Olúmakọ́gí. Ọkọ lórí Ràṣídàtù bàbá mi. Olúmakọ́gí. Bàbá ìbejì lẹ́ẹ̀mẹ́ta. Olúmakọ́gí. Bàbá àrólé Ṣàngó wá síwájú. Olúmakọ́gí. Kábíyèsí ló tún sọ wípé wò rí owó. Owó lórí ẹ̀.
rẹ̀. olùmọ̀kọ́jí Orí owó, owó lórí. túsà wípé olùmọ̀kọ́jí Olúmakọ́jí. túsà wípé olùmọ̀kọ́jí Olúmakọ́jí. bàbá àrólé Ṣàngó gọ́gọ́ ni. Olúmakọ́jí. kábíyèsí bí mo ṣe ń wò yín bẹ́ẹ̀ ṣe ń jó bẹ́ẹ̀ ṣe ń dunnú aṣíwájú inú wa ń dùn jù inú gbogbo wa ló ń dùn sí i ẹ ṣe kábíyèsí o. bá ń bá kábíyèsí sọ̀rọ̀ bí kábíyèsí bá ṣe fẹ́ ṣe olókìkí Lukumanu lọ́wọ́ fẹ́ ṣe Alhaji Inati aṣíwájú Dankano Alhaji Inati gbogbo àwọn báńdì ló ń kí Dankano wọ́n kí Misiliu wọ́n kí Oníkòyí wọ́n tún kí Vincent Arole Ṣàngó wọ́n ní I cite you all. Alhaji Inati olókìkí Lukumanu Lawale ló sọ wípé orin Inati yẹn lónìí tó bá fẹ́ ralẹ̀ tó bá fẹ́ kọ́lé lọ́dọ̀ Alhaji Inati àfìgbà tó kọ́ tèmi mo lọ fọwọ́ alágbèdá ṣojú rẹ̀ ò já mo ní kó wá ralẹ̀ kó wá kọ́lé lọ́dọ̀ Alhaji Inati àfìgbà tó kọ́ tèmi ó kó sọ́wọ́ alágbèdá ṣojú rẹ̀ ò já. ojú ẹ̀ já gan ni ó ní ìkọ̀kọ̀ tó ṣe. Alhaji Inati Ọlárẹ̀wájú òun ló lórí yẹn wípé mo ní kó wá ralẹ̀ kó wá kọ́lé lọ́dọ̀ Alhaji Inati àfìgbà tó gbọ́ tèmi òkò sọ́wọ́ alágbèdá ṣojú ẹ̀ ò já mo ní kó wá ralẹ̀ kó wá kọ́lé lọ́dọ̀ Alhaji Inati àfìgbà tó gbọ́ tèmi òkò sọ́wọ́ alágbèdá ṣojú ẹ̀ ò já. Alhaji Inati tó bá jayé títí má ṣe gbàgbé Excel ọmọ Odùbẹ̀là Adébáyọ̀ 5 and 6 ọmọ Odùbẹ̀là Adébáyọ̀ aláṣẹ Excel Global Point tó o bá fẹ́ ra fóònù ńláńlá tó bá da àwọn iPhone gidi ló sọ wípé aṣíwájú Excel Adébáyọ̀ tó bá fẹ́ ra iPhone àbí Samsung àbí Apple laptop ẹ jẹ́ ìjúwe ẹ lọ rí Excel Mr. Tokandu Ìkẹjà ló wà ní kọ̀ǹpútà file tó bá fẹ́ ra iPhone àbí Samsung àbí Apple laptop ẹ jẹ́ ìjúwe ẹ lọ rí Excel Mr. Tokandu Ìkẹjà ló wà ní kọ̀ǹpútà file. lọ́dún sọ̀rí pé tẹ bá fẹ́ ra iPhone Ọláwálé ẹ lọ rí Excel ọ̀gá ṣáàdì wọn. Aṣíwájú tẹ bá fẹ́ ra iPhone Ọláwálé ẹ lọ rí Excel ọ̀gá ṣáàdì wọn. èèyàn Túndé mọ́ni oṣù gan-an Ọlárẹ̀wájú náà ti bá bá Aṣíwájú olókìkí Lukumanu Lawale Alhaji Inati wọ́n ní kí ọbọrin happy birthday ọbọrin tí n bá jayé títí mi ò gbọ́dọ̀ gbàgbé always skill o. Zagawi bá ń ṣeré Abilu TV always skill mi president fún gbogbo Aṣíwájú fans club always skill bàbá ọgbọ́n always skill wo ṣe gan-an. Bàbá Nasiru bàbá Arafa bàbá Ìdáyà bàbá Jamoli kékeré always wọ́n ní kí ọbọrin happy birthday ló sọ wípé bàbá ọgbọ́n always skill mi bàbá Nasiru bàbá sọ bẹ́ẹ̀ bàbá ọgbọ́n always skill mi bàbá Nasiru bàbá Ìdáyà. ìwọlé yan Olúmídé Olú. Olúmídé Olúbà ọkọ̀ ojúlóge. Always ìwọ lè yan Olúmídé. Olúmídé Olú Aṣíwájú Olúmídé Olú ọkọ̀ ojúlóge. Olúmídé Olúbà ọkọ̀ ojúlóge. ọmọ orin tá bá sọ pé kò lè lọ mo tá bá sọ pé kò lè lọ kò
ṣe lọ ó lọ bó bá ṣe fẹ́. torí bí tó bá ń wẹ̀ tó rà lè mo lè gbé. ní Amẹ́ríkà tí mo bá ń ṣe Parísì. gbogbo hero náà máa gbà pé ó dé. ó jẹ́ London wá máa bìtì bìtì. ibikíbi tí báwọ̀ wọn máa ròyìn bìbí. Thank you. ó wọlé kò wọlé. Ọbọrin lọ́tún ni ẹni mọ̀jú sókun ni ó máa ti tú. Ẹlẹ́tanú pẹ̀lú ọ̀dàlẹ̀ abatẹ̀jẹ́ tóbi lára ọ̀rọ̀ wọn ìṣe kan síra wọn. Bá ń ṣe bí dada kínkínní Peter mọ́ni ṣe ni bá ń dùnyàn wọ́ra. Ò ń ṣe mí òun gbà mí kí n fẹ́ ṣe sí ẹ náà. Ẹlẹ́tanú pẹ̀lú ọ̀dàlẹ̀ abatẹ̀jẹ́ tóbi lára ọ̀rọ̀ wọn ìṣe kan síra wọn. Ọbọrin Òṣùpá Sáyídì bàbá mi Akóredé lọ sọ pé ọ̀rọ̀ tààlà bá gbòòlè sí tí ó bá tó ń ṣòṣì bí iṣẹ́. a sọ fún kò gbà kóyè ṣòṣì bí iṣẹ́. àwọn tó yẹ kó tún sọ fún kóyè ṣòṣì bí iṣẹ́. àwọn sọ fún wọn fi sílẹ̀ ó ń ṣòṣì bẹ̀rẹ̀ aṣẹ́wó. ìgbà tó wá dé lọ́sì wọ́n wá kí bẹ́ẹ̀ sànú ajé lórí rédíò wọ́n wá kí bẹ́ẹ̀ sànú ajé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọmọ òṣì ló ń ṣe. thank you. lónìí ṣe báwa náà ni àwa làwa di orodoro gbẹ̀ngẹ̀. àwa làwa pọ́n wọlé ó káyé tó máa pọ́n wọlé. àwọn táwa gbọ́lé tó fẹ́ máa yẹ̀yẹ́ wa dájọ́ tá a bá pinnu láti máa yẹ̀yẹ́ wọn. lákè ló kó wọn dẹ́ ní ẹ̀sìn nìyẹn. nígbà tó owó àpò èwo lẹ̀mí lójú gbogbo. ọbọrin bọ́lọ́hún bàbá níṣẹ́ ogun ẹnu kó dẹ̀ tún bá níṣẹ́ ogun ọkọ̀ mọ́. bọ́lọ́hún bàbá níṣẹ́ ogun ẹnu kó dẹ̀ tún bá níṣẹ́ ogun ọkọ̀ mọ́. ó ṣe tì ó ṣe tì. ọba ọ̀tá kan náà ń bẹ tí ó lè pa ṣùgbọ́n tẹ́ni bá kú yóò dùn mọ́rú wọn jù wọn náà lákọ̀ọ́rí ti lọ. bọ́lọ́hún bàbá níṣẹ́ ogun ẹnu kó dẹ̀ tún bá níṣẹ́ ogun ọkọ̀ mọ́. Akóredé ló ní ọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi tọ́pẹ́ mo mọ̀. thank you. bàbá ọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi tọ́pẹ́ mo mọ̀. lówó ojú tì í ṣógun lé làbẹ́ tòde náà ò tún kò mọ níwọ̀n ó dọ̀ kọ́lọ́hún tó kó yan yọ̀ọ̀kọ́. Ọbọrin bàbá mi ní King Saheed Òṣùpá wọ́n ń dìtẹ̀ mọ́ ni bàbá ní dìtẹ̀ mọ́ di. ọlọ́tẹ̀ ìrònú jinlẹ̀. fountain fountain. wọ́n ní ẹjẹ́ bẹ̀rẹ̀ kọ́ ká dìtẹ̀. ọlọ́tẹ̀ ìrònú jinlẹ̀. kíkiri wọn ronú tilẹ̀ ní. kíkiri bàbá mi tó bá ronú jinlẹ̀ wọ́n á mọ̀ gbóko nìyí. Ọlọ́run ló pe yín kalẹ̀ bẹ́ẹ̀. ẹni bá ti gbà fóṣùpá tinútinú arọ́nà lọ. ṣùgbọ́n ní bá ń ṣe àgàbàǹgebè ẹ̀yìn ló máa wà. tinútinú mi àrò lè dé kọ́lá. mo fi gbà fọ́bọ̀ mi Sáyídì bàbá mi. bí mo ṣe gbà fún yín àdúrà mi ó tún ń gbà. bí mo ṣe wà lọ́dún tó kọjá kọ́ ni mo wà lọ́dún yìí ayé mi tún dà sí ni. ọba orin bàbá ló sọ wípé gbogbo ọ̀nà kan lẹ́sẹ̀ àyàdá kó mọ̀ lébè ara ayé lè kọ́ lẹ́sẹ̀ kójú gbogbo lọ. gbogbo ọ̀nà kọ́ ní lẹ́sẹ̀ àyàdá o. ara ayé lè kọ́ ní lẹ́sẹ̀ kójú gbogbo lọ. kíkiri mo fẹ́ báyìí ẹni tá a bá torí ẹ̀pẹ́ di yẹ kò kí ń jẹ ìwé mọ́ báyìí odidi orí ni
bàbá wọ́n ní kó kùkù tó ṣú kí ilẹ̀ tó mọ́ káwọn ọ̀tá tó jí làwa ti ṣe ohun rere. Òkùnkùn tó ṣú kí ilẹ̀ tó mọ́ káwọn ọ̀tá tó jí làwa ti ṣe ohun rere. Ibi orí dání sí là á gbé, ibi orí dání sí là á gbé. Mo dúpẹ́ lọ́wọ́ orí, mo dúpẹ́ lọ́wọ́ orí. Orí ò ṣe mí ní ẹrú, ẹ̀dá ò ṣe mí ní wọ̀fà. Ó gbé mi dé ìlú òyìnbó, ó gbé mi dé Amẹ́ríkà mo bọ̀. Orí mo mi ṣe ohun rere, èmi ti ṣe ohun, àròlé ti ṣe ohun rere. Ọlọ́jọ́ ìbí kéńtà ìdòṣùpá o, Olúfimọ́ bàbá síwájú. Bàbá ló ní èmi ti ṣe ohun, Àròlé ti ṣe ohun rere. kádùpẹ́ pé kó kúkú tó ṣù Kí ilẹ̀ tó mọ́ káwọn ọ̀tá tó jí làwa ti ṣe ohun rere. lóní ìṣèbọ̀ ọlọ́run mi dára ó dára ó dára lóòótọ́ ọlọ́run mi dára àìmọye àrà ló ń dá o. Ọlọ́run mi dára, ó dáa, ó dáa lóòótọ́. Ọlọ́run mi dára, àìmọye àrà ló dá o. lójú sọ pé ó ṣe bí yẹn la fi dúpẹ́ bọ̀ lọ́hùn. Ọba tó dá wa sí tó bá sí tọ́lọ́hun lòdì. Àwa ò lè sí. kábíyèsí Olúfimọ́ ṣe bí yẹn la fi dúpẹ́ bọ̀ lọ́hùn. Ọba tó dá wa sí tó bá sí tọ́lọ́hun lòdì. Àwa ò lè sí. òkè òkè lẹ́mú ń rú sí Dọ́dọ̀ bọ̀ níyẹn ojoojúmọ́ làwọn gòkè. Ẹ̀rí kò tọ́pẹ́. ọlọ́wọ́ gan ló tún sọ wípé èèyàn rádìrádì bẹ́ńtà dì ní ilé. Ó ṣe jẹ́jẹ́. wápìjì bẹ́yàn wèrè wèrè ń ta èrè lọ́jà. Ó ṣe jẹ́jẹ́. Kọ́dírì ẹnjìníà mi Kọ́dírì ó ní bẹ́yàn bí wèrè wèrè ń ta èrè lọ́jà. Ó ṣe jẹ́jẹ́. Tìrì iná lọ́wọ́ ọdán bàbá o. Ìrìn ọlọ́gbọ́n pẹ̀lú olóye ló ṣe gẹ́gẹ́. Ice water. Tó bá lè wálẹ̀ bí díẹ̀ sí i. Kínkínní kínkínní. Ìrìn ọlọ́gbọ́n pẹ̀lú olóye. Ó ṣe jẹ́jẹ́. Ẹ̀yin Kọ́dírì àtọ́níkòyí náà cool music. Àníyàn ọlọ́gbọ́n pẹ̀lú olóye ló ṣe gẹ́gẹ́. Tẹ́ ẹ bá ti rí ẹni tó bá lọ́gbọ́n, ẹni tó ní òye ló máa bá rìn. Ọlọ́gbọ́n kò ní bómùgọ̀rìn láyé. Kínkínní díẹ̀ sí nátì. Ó ní bẹ́yàn bí wèrè bá ń bá wèrè rìn. Ó ṣe jẹ́jẹ́. Bàbá mi ṣùgbọ́n sáwọn ọlọ́run ni ọlọ́run ni ọlọ́run ni ọlọ́run ni ooo. Ọlọ́run ló dá gan-an ní gan-an ní. Ọlọ́run ló dá gan-an ní gan-an ní. Olúṣẹ́gun Àjàṣẹ́gun ojoojúmọ́ ló ń ṣẹ́gun sánmà. Ọlọ́run ni ọlọ́run ni ọlọ́run ni ọlọ́run ni ooo. Ọlọ́run ló dá gan-an ní gan-an ní. Gọ́ni gọ́ni gọ́ni. Ọlọ́run ló dá gan-an ní gan-an ní. Èèyàn lè wá sẹ́kọ̀ọ́ máma gan tó bá ti rọ́wọ́ mú. Èèyàn lè wá sẹ́kọ̀ọ́ máma gan tó bá fún tó ń dùn. Èèyàn tó bá gan nílé ayé ni kò jẹ́ èèyàn ni. Ẹgbà bẹ́ẹ̀. Ọlọ́run ló dá gan-an ní gan-an ní. Mísílíù. Ẹ̀yin dọ́tí mi méjèèjì. Ẹni sẹ́wọ̀n ọlọ́run ni ọlọ́run ni ọlọ́run ni ọlọ́run ni ooo. Ọlọ́run ló dá gan-an ní gan-an ní. Ọlọ́run ló dá gan-an ní gan-an ní.
ọlọ́wọ́dán ló sọ wípé wá gbọ́ wá dúrà mi bá mi ṣe kí n lè rògbò là wá gbọ́ àdúrà mi bá mi ṣe kí n lè rògbò lò láyé. ìgbẹ́kẹ̀lé. ọlọ́wọ́dán ọkọ̀ ó ti bí yàmì àṣìṣe ó ṣe ọlọ́wọ́dán ó ní dẹ́ni àná ẹ bá mi ṣètọ́jú ríà entertainment owó ọkọ̀ Yétúndé bàbá Rihanna ọ̀gá ay ọ̀gá kọ̀ǹpútà ó ṣe mo dúpẹ́ ọlọ́wọ́dán ọkọ̀ àṣìṣe ó ti bí yá ló sọ wípé ó ti gbọ́ wàdúrà rẹ̀ ó ti ń ṣe ó ti ń rògòlò àkàlẹ̀ wá gbọ́ àdúrà mi bá mi ṣe kí n lè rògòlò láyé. ọlọ́wọ́dán ló ti sọ wípé èmi ti lọ́lọ́run lẹ́yìn iṣẹ́ ẹ ò lè dá mi dúró. mo ti lọ́lọ́run lẹ́yìn ẹ ò lè dá mi dúró. èmi mà ti lọ́lọ́run lẹ́yìn iṣẹ́ ẹ ò lè dá mi dúró. Olúṣẹ́gun Àjàṣẹ́gun ojoojúmọ́ ṣá ló ń ṣẹ́gun bá ń ṣètọ́jú ọlọ́wọ́dán Tíre ọkọ̀ Àṣìṣàtù ó ti yá ọlọ́wọ́dán ó ti rọ́lọ́hún lẹ́yìn iṣẹ́ wọn ò lè dá mi dúró. ọlọ́wọ́dán èló lẹ́gbà lọ́wọ́ wa tẹ̀tún ná wa lówó. wọ́n ṣe dáadáa fún wa lórí section yìí ìgbà tó ti gbọ́ látọ̀dọ̀ ríà ọlọ́wọ́dán ọkọ̀ Àṣìṣàtù rèé Àṣìṣà ó ti bí ya Tíre ń lo ti lọ́lọ́hún lẹ́yìn iṣẹ́ wọn ò lè. Tíre kí ló gbé fọlọ́hún fún ọba tó fi dá ẹ lọ kí ló gbé fọlọ́hún tó fi dá ẹ lọ. ọlọ́wọ́dán ènìyàn ṣe bí ọlọ́hun wọ́n ní kò lè pàṣípò wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá mi ṣe wọ́n ní bí yóò sì yà wọ́n kò lè pàṣípò wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá bá mi ṣe lónìí kò sáyé lókè ó wáyé fún mi lókè ó gbogbo fọ́lẹ̀ ẹ̀mí ìyanu lórúkọ ẹ̀. ọlọ́wọ́dán ló tún sọ pé lónìí kí ló gbé fọ́lọ́hún ọba tó fi dá ẹ lọ́lá kí ló gbé fọ́lọ́hún tó fi dá ẹ lọ́lá. ọlọ́wọ́dán ló tún sọ wípé ọlọ́run bá lọ́lá. thank you. èmi máa ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Tíre ọlọ́run bàbá Jídé mo máa ń rí iṣẹ́ ọwọ́ ẹ̀. wọ́n lọ́hùn 1930 lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. èmi táyé mímìmì tọ́lọ́run ò jẹun ó yẹ ìjó fún bàbá ọlọ́wọ́dán. ẹ ṣe bàbá ẹ kú àpọ́nlé wa ẹ ní dẹni àná ọlọ́run 1930 lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọkọ̀ Àṣìṣà èmi táyé mímìmì tọ́lọ́hún ò jẹ́ wo ó yẹ ìjó. bá ń ṣètọ́jú wa bíjí báńkì kọ́
dada ló sọ pé ó yẹ ìjó ó yẹ ìjó fún bàbá. Thank you. Ó ní ó yẹ ìjó ó yẹ ìjó. Aṣíwájú èmi táyé bí mi tọ́lọ́hún ò jẹun wo ó yẹ ìjó fún bàbá. Aṣíwájú ló ní. Àìmọye àwọn ènìyàn aṣíwájú kínkínní ló ní tàti lọ nílé ayé tó jẹ́ pé ará ayé wọn ò lè gbàgbé wọn. Bàbá mi King Saheed Òṣùpá ọbọrin tèmi bá ti ń kọrin Òṣùpá ń tèmi mi ò kí ń gbọ́ nǹkan kan ṣùgbọ́n dẹ̀ ṣèkà tó ò ṣe rere láyé ó dájú aráyé wọn ò lè gbàgbé wọn. Báṣọ̀rẹ́ máa ṣe kàbí lẹ́sàn-án lọ́rùn láyé làwọn àṣekà máa ṣòre lẹ́sàn-án tí ó san wọn. Ṣẹ̀wárí Báṣọ̀rẹ́ máa ṣe kàṣe lẹ́sàn-án lọ́rùn láyé làwọn àṣekà máa ṣòre lẹ́sàn-án tí ó san wọn. Ọbọrin ló kọrin bẹ́ẹ̀ ṣùgbọ́n ta ló lè sọ pọ́n mọ́ kó wá bí kó wá sọ. Ta ló lè sọ pọ́n mọ́ kó wá bí kó wá wí. Aṣíwájú ó ní ta ló lè sọ pọ́n mọ́ kó wá bí. Ta ló lè sọ pọ́n mọ́ kó wá bí kó wá wí. Ọbọrin ṣẹlẹ̀dẹ̀ ló lè sọ pé òun mọ́ kó má yíra mẹ́rẹ̀. Ta ló lè sọ pé òun mọ́ kó wá bí kó wá wí. Kìjọbi mu tí mu sìgá borí ìṣìnà wá ṣe. Ta ló lè sọ pé òun mọ́ kó wá bí kó wá wí. Aṣíwájú kì í fàjọ̀gbọ̀n jẹ́jẹ́ ló ń lọ òṣónú lè jẹ́ ká. Ta ló lè sọ pé òun mọ́ kó wá bí kó wá wí. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀ tẹ́nìkan ò lè mọ̀ tó pa. Ọlọ́run ló mọ̀ tẹ́nìkan ò lè mọ̀ tó pa mọ́. Ọlọ́run ló mọ̀ Ọlọ́run ló mọ̀ Ọlọ́run ló mọ̀ tẹ́nìkan ò lè mọ̀ tó pa mọ́. Ọlọ́run ló mọ̀ tẹ́nìkan ò lè mọ̀ tó pa mọ́. Kedere ni lójú Ọlọ́run ọba mi ò mọ̀. Ọlọ́run ló mọ̀ tẹ́nìkan ò lè mọ̀ tó pa mọ́. Ọmọ òru la ṣe ká tó forú dúdú bojú. Ọlọ́run ló mọ̀ tẹ́nìkan ò lè mọ̀ tó pa mọ́. Wọ́n ti gbé kedere ní lójú Ọlọ́run ọba mi ò mọ̀. Ọlọ́run ló mọ̀ tẹ́nìkan ò lè mọ̀ tó pa mọ́. Isaac ẹni ṣe rere táyé rò pó ń ṣe àwọ̀ Ọlọ́run ló mọ̀. Kínkínní ẹ̀dá tó ń ṣe ká táyé rò pó ń ṣeré o Olúwa lóye lọ́sẹ̀ ń sọ pọ́run màlúmẹ́ni tí ó là tòrọ́ Ọlọ́run ló mọ̀ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́. Ọlọ́run ló mọ̀ tẹ́nìkan ò lè mọ̀ tó pamọ́. For example òkú ẹnìkan tó ti sin fógún ọdún tó tún wá wù tí yóò jẹrà táráyé lẹ wá sọ wípé èèyàn rẹ ni ẹgbọ́n náà ṣó ní tọ̀hún ṣẹ̀ ní rè ní abẹ́ níbí. Kínkínní bàbá mi ló sọ bẹ́ẹ̀ torí bó ṣe yé mi ni pé ó kọjá òye ẹ̀dá sórí bó ṣe yé wọ́n tó sọ wípé èèyàn rẹ ni ló tún ṣe yé lómìíràn tó tún máa sọ pé kà ní ṣùgbọ́n bó ṣe hùn kó yé dà òye Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Ó ní gbogbo ayé tọ́lọ́run ni gbogbo tó ń bẹ níbẹ̀ tọ́lọ́run ni. Gbogbo ayé tọ́lọ́run ni gbogbo tó ń bẹ níbẹ̀ tọ́lọ́run ni. Wọn ò gbọ́dọ̀ fìyàn já síwájú fún gbogbo ọmọ Òṣùpá kó má lè gbẹ́dìyẹ. Bàbá ní ìyanu rẹpẹtẹ oríṣiríṣi gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ tọ́lọ́run ni. Gbogbo ayé tọ́lọ́run ni gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ tọ́lọ́run ni. Kábíyèsí ewé ò ní jábọ́ lára igi láláìsí àṣẹ Ọlọ́run mi. Gbogbo ayé tọ́lọ́run ni gbogbo tó ń bẹ níbẹ̀ tọ́lọ́run.
ọlọ́run ni. torí bó ṣe yé mi ni pé ó kọjá òye ẹ̀dá bó ṣe yé wọn tó sọ wípé èèyàn rẹ ni ló tún ṣe yé lómìíràn tó tún máa sọ pé kà ní ṣùgbọ́n bó ṣe hùn kò yẹ dá òye ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. àbẹ̀kójó wa máa rọ̀jà lùjọ fún yín ẹ̀bá ti gbọ́ pé mi àròlé máa ló ṣe é mọ́mí ṣẹ́kójó wa àṣẹ́kójó wa ṣẹ́kójó wa máa rọ̀jà lùjọ fún yín ẹ̀bá ti gbọ́ pé mi ìsàjọ̀ bí máa ló ṣe é bóló mẹ́rin ṣóòdì àmẹ́rin ni ògbóhùn wẹ̀rin ó di ọlọ́bẹ̀ tó wá sọ wípé mi ló ṣeré tó wá pépé jọ̀ọ́ tijó ni ó wá tijó ni ó wá má lọ gbàgbé ijó sílé tó bá ti gbọ́ pé mi àṣẹ́jú máa ló ṣeré torí báwo lè bá ń ṣeré tí oyún nú tí ìkókó wá bọ́ọ̀tì rẹ̀ wà lẹ́jọ́ wọ́n mi ní ìwọ ṣàmà mi lọ o ṣàmà mi lọ ṣàmà mi lọ ṣàmà mi lọ ṣàmà mi lọ ṣàmà mi lọ. àwọn tọmọ mi ti fẹ́ déjà pé láti máa ń gbádùn mi wá ní o má jí sòrò ọmọ ṣàmà mi lọ ṣàmà mi lọ ṣàmà mi lọ ṣàmà mi lọ. mo fi kọrin màmá bá mi wí o torí Saidi ni. má ṣe bá mi wí o torí Saidi ni. torí wípé orin lórin kórèdè o tí jẹ́ Saidi ni. wàláì orin lórin kórèdè o tí jẹ́ Saidi ni. sábà gbomi báwa gàdẹ fi dáyà bí fújì mi ò sí. tí Saidi ni. àkàǹpé fújì díkà ìkẹ́ fújì mi ò sí. tí Saidi ni. ló sọ wípé torí táwọn tèmi bá fẹ́ ṣe síyá wọ́n máa fọwọ́ sọ̀yà torí wá àti ìtẹ́sísí lélẹ́yìí gbọ́hùn sí ọmọ ọ̀rẹ́ létí méjì sílẹ̀ gbọ́hùn sí ọmọ mi kọ ọmọ mi yàtọ̀ nínú olórin kì í kọjá. mo fi lẹ́yìn tèmi ẹgbẹ́kẹ̀lé mi ṣàìdán nítorí mo rí láìbò èmi gbọ́ òní gbẹ̀rẹ̀ máa ya gbẹ́kẹ̀ lọ́lọ́hún. ó ní gbogbo gbàtọ́ ni ó máa kọ́ fújì pèsè ayé ní fújì báyé òní jẹ́ ó gbádùn. ó kàn ṣàyọrí délẹ̀ pàṣẹ lànà ni bó bá jẹ́ sí ayé àṣẹ lànà ni báyé ò jẹ́ gbádùn àṣẹ lànà ni olóyè jẹ́ ní táyé gbàgbé àṣẹ lànà ni. lónìí mi ò mọ̀ pé bó ṣe máa wá rí nìyẹn tó máa wá dáyé fẹ́ ká. torí oríṣiríṣi ara ló ti sọ oríṣiríṣi ìjì ló jà ó ṣùgbọ́n síbẹ̀ mo dá láṣẹ. mo fi lálẹ́ pẹ́pẹ́pẹ́ nígbà àlò pẹ́pẹ́pẹ́ nígbà tí wọ́n ń lò ta ló wá ní ṣé wọ́n nìkan lọ ló ń dáyé fún ni ìgbà tó jẹ̀yàn máa yé kọjú máa lè bẹ́ẹ̀ ìgbà tó dárí sí kì í ọmọ làkejì o ìgbà tó jáyà láyé ayé tí wàá mọ̀ ló sọ wípé bàbá dákun má fẹ́ yí sópin òpin ìrìn àjò ṣòro owó tí mo ní má fi sópin ọlá ṣòro kìkì tí mo ní má fi sópin jọ̀wọ́ má torí òkìkí kó sọ mí dáláyì ni má wà torí owó kó sẹ́yìn ẹ̀mí mi má gbọ́mọ lọ́wọ́ mi torí wípé kẹ́mi lè mú bàbá lókè dákun má ṣe fi kọ́kọ́. ṣékú tó tẹ́lẹ̀ nìyẹn tó gbọ́dọ̀ tún pélé ikú tó tẹ́lẹ̀ nìyẹn kò gbọ́dọ̀ tún pélé wúrẹ́. ṣékú tó tẹ́lẹ̀ nìyẹn tó gbọ́dọ̀ tún pélé ikú tó tẹ́lẹ̀ nìyẹn kò gbọ́dọ̀ tún pélé wúrẹ́. kíkíní Olúṣẹ́gun bẹ́yàn bá wá sọ́dọ̀ mi tó sọ̀rọ̀ mi láburú ó sì ń bọ̀ wá sọ́dọ̀ ẹ̀ wá sọ tìyẹ láì dá. bẹ́yàn bá wá tó bá wá bẹ́yàn bá wá sọ́dọ̀ mi tó sọ̀rọ̀ mi láburú ó sì ń bọ̀ wá sọ́dọ̀ ẹ̀ wá sọ tìyẹ láì dá. aborin lọ́tún kọrin wípé wọ́n sọ wípé bílẹ̀kùn ti bá bílẹ̀kùn sí. ilẹ̀kùn wọ́n mọ̀ sá. ilẹ̀kùn
lórí bí dẹ́kun bá fọdún ẹgbẹ̀rún sí kò má lọ́wọ́ bá ní wàhálà kọjá sẹ́lẹ̀. Gọ́jọ́gọ́jọ́ bílẹ̀kùn ti pa bílẹ̀kùn sí. Bílẹ̀kùn bá fọdún ẹgbẹ̀rún tí kò ná lọ́wọ́ bá ní wàhálà kọjá sẹ́lẹ̀. bó o bá fẹ́ rí ilé Olúfimọ́ ilé bàbá mi King Saheed Òṣùpá bó o bá fẹ́ máa wọ bẹ́ẹ̀ kó máa jáde àwọn management wọn àkọ́kọ́ ni wọ́n olókìkí Lukumanu Lawale látọ̀rí Musa Obama mi Obama Musa mo dúpẹ́ aṣíwájú àdínì ẹkú ìfẹ́ o àròlé Sambo kò ní burú fún yín lágbára Ọlọ́run Àmín. bá ń ṣètọ́jú ọlá Highlander mi o ọlá Highlander aláṣẹ Islander magazine kò ní bàjẹ́ ọlá Highlander bàbá mi dáadáa ni bá ń ṣètọ́jú Balo bàbá mi ní aṣíwájú bàbá mi Balo mo kì í gbogbo àwọn eré àwọn àgbà wọnú ẹgbẹ́ nìyẹn bá ń ṣètọ́jú bàbá mi Fáwọnlé mi yọ̀ọ́ra kù dáadáa alájí Kamorudeen ní Àlàó Ìfọwọ́lé mi yọ̀ọ́ra kù ẹ ṣé mo dúpẹ́ bàbá àrólé Sambo gangan ni ọkọ̀ Fausa o bàbá mi yọ̀ọ́ra kù ẹ ṣé mo dúpẹ́ ọkọ̀ Fausa ọ̀ra kù olókìkí Lukumanu Lawale tó fi dórí Àdìsá mú ti wúwa Àdìsá ò ní relẹ̀ Àdìsá ò ní ṣubú láéláé Àdìsá. Àdìsá mú ti wúwa Àdìsá ò ní relẹ̀ Àdìsá ò ní ṣubú. tó fi dórí ẹ̀gbọ́n mi dáadáa Alájì Lukumanu mi Ayọ̀ọ́lá sálàlà Lukumanu gangan ni ẹ̀gbọ́n mi ní aṣíwájú ẹkú tọ́jú mi láti dé wọn sálàlà o bàbá àrólé Sambo gangan ni tó fi dórí búrẹ́dì aṣíwájú búrẹ́dì tí ń jẹyẹ kí ni aṣíwájú àdínì ó máa ń dúró di bí àrólé Sambo sẹ́yìn bàbá mi ni tó fi dórí aṣíwájú ẹ̀bẹ̀dí láti fún mi o bí mo ṣe ń dárúkọ gbogbo wọn yẹn gbogbo management àrólé Sambo f'Olúfimọ́ nìyẹn aṣíwájú tó fi dórí bàbá mi màálù o Haji Latifu tó fi dórí àfà lẹ́kọ̀ọ́ ọlá salam kò ní bàjẹ́ àrólé Sambo àfà lẹ́kọ̀ọ́ tó fi dórí túndé mi tapa o gbogbo yín mo kí aṣíwájú àdínì ẹ ṣé mo dúpẹ́ as a legendary musician that is lyrically fabulous tó fi dórí samba Olúṣẹ́gun Àjàṣẹ́gun jẹ́ ń gbọ́ ojoojúmọ́ ló ń ṣẹ́gun ojoojúmọ́ ló ń ṣẹ́gun kínkínní tó fi dórí fountain Abdulbasit fountain bàbá ọlọ́mọ tuntun ọlọ́run wà mọ́ náà ọlọ́run wà wọ́n mọ́ náà alálùbáríkà lọ́lẹ́ Elédùmarè lọ́lọ́run ọba. ẹ ṣe tó fi dórí akéde okú ìpalẹ̀ mọ́ àrólé Sambo Lawale gbogbo Olúfimọ́ lórí TikTok pátápátá àrólé Sambo wọ́n kí ọbọ̀ orin gbogbo Olúfimọ́ lórí Instagram àrólé Sambo wọ́n kọ́ borin gbogbo bandmen Òṣùpá látòkèdè rẹ̀ níbi tó ti bẹ̀rẹ̀ gbogbo ẹ̀yin bandmen bàbá mi ẹ ṣé mo dúpẹ́ a tún ti ṣe tọdún yìí a ṣe mí lágbára Ọlọ́run gbogbo bandmen aṣíwájú mi ò lè dá ṣe bàbá òkìkí bàbá sẹ́kì náà tù bàbá àlàó bàbá mẹ̀dínà bàbá nàyín mọ̀tù mi ò lè dá ṣe ọlọ́run àrólé Sambo àtọ́lá gbogbo wọn ni ká tó máa lọ ló sọ wípé mo lè ní kìlú dúró kó mèlè dúró kìlú dúró kó mèlè dúró kí keyboard nìkan máa dún. àrólé kí n kọrin tó dùn sí keyboard káwọn ayédètún mú jó kò sára tí ń lè forídá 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 kó tún lè ní kìlú dúró kìlú dúró
kìlú dúró kó mèlé dúró kápálà báàkì kó máa dún. àrólé kì í kọrin tó dùn sápàdà látọwọ́ àyànṣọ látọwọ́ àyàn tó sìn. kò sára àti lè forin dá kò sára àti lè forin dá kò sára àti lè forin dá kò sára àti lè forin dá. tó tún lè ní kìlú dúró kó mèlé dúró kìlú dúró kó mèlé dúró kí jìtá nìkan máa dún. àrólé kì í kọrin tó dùn sí jìtá káwọn ayédètún mújó kò sára tí ń lè forin dá kò sára tí ń lè forin dá kò sára tí ń lè forin dá kò sára tí ń lè forin dá. bó tún lè ní kìlú dúró kó mèlé méjèèjì máa dún. àrólé kì í kọrin tó dùn sómèlé káwọn ayédètún mújó bó tún lè ní kìlú dúró kó mèlé dúró kí kọ́ọ̀dù nìkan máa dún. nísìlíù kíkọrin tó dùn sí kọ́ọ̀dù káwọn ayédètún mújó kò sára tí ń lè forin dá kò sára tí ń lè forin dá mark kò sára tí ń lè mark forin dá kò sára tí ń lè forin dá. ó tún lè ní kìlú dúró kó mèlé dúró káyàn ṣọlá nìkan máa dún. fáyọ̀ṣọ́lá máa múlò aṣíwájú bó tún lè ní kìlú dúró kó mèlé dúró kí kọ́dírì nìkan máa dún. kí ló mọ́bìnrin ṣàfojúdi. àrólé kì í kọrin tó dùn sépè bó tún lè ní kìlú dúró mèlé dúró kó ní kò yí nìkan máa dún. Oníkòyí lélẹ́yìí. Oníkòyí lélẹ́yìí. Ó lélẹ́yìí. Ìlú dúró. Kòmèlé dúró. Ìlú dúró. Ìwé dúró. Nìkan máa dún. aṣíwájú ká tó máa lọ àròlé sáàmù lọ́wọ́lé ṣèyí mi kọ́ra bó ṣe gan. olúwa ṣèyí mi kọ́ra ó ń fẹ́ àròlé sáàmù gidi ni. akú ìkọlẹ̀ mọ́ King Saheed Òṣùpá àti Akáṣọ ìyẹn ní kọ́ra aṣíwájú August 15. ọjọ́ Thursday ló bọ́ sí àròlé sáàmù ọlọ́run wa bá wa ṣe
ṣèyí mi kwala ṣèyí o mahmudu ṣèyí ṣèyí mi kwala ṣèyí o. ṣèyí kwala ó sọ wípé ó máa ń láìkì Òṣùpá gan ni kwala ló tún sọ pé ló jẹ́ kí n lọ́lọ́hùn ọba ọ̀rọ̀ ẹ̀ gàgà ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀ tàbí ọlọ́run ọba ọ̀rọ̀ ẹ̀ gàgàrà ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀ dàbí nǹkan. ṣèyí kwala ló sọ wípé aláṣẹ láyé aláṣẹ láyé aláṣẹ láyé ooo kwala wà aláṣẹ láyé kò ṣeun kọ́kọ́ tì í aláṣẹ lọ́rùn òun gan yọ̀ká ògo ọlọ́run ọba ọ̀rọ̀ ẹ̀ gàgàrà ó tóbi lọ́ba ọ̀rọ̀ ẹ̀ dàbí nǹkan. kwala kò sára tí kì í dá ọlọ́run ọba tí ó ṣe ìdálódó kò sára tí kì í dá ọlọ́run ọba tí ó ṣe ìdálógó. kwala ló sọ wípé ṣe bọ́lọ́hún ọlọ́run ọba lọ́lọ́hún àná ọlọ́hún èmi ọlọ́hún kábíyèsí lójoojúmọ́ ọlọ́run àná ọlọ́run èmi ọlọ́run ọ̀la kábíyèsí lójoojúmọ́. aṣíwájú ló sọ wípé lónìí ọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi tó pé mo mọ̀. kwala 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 kwala. ire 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 ọ̀dọ̀ kwala. ẹ ṣe àròlé sáwọn ọlọ́run ti fún wa ṣe lónìí ọmọdé èlé tí ń bá wa náà jà ẹ ṣe àgbàgbàlù tí wá ń bá wa náà jà ẹ ṣeun ìṣẹ́jú kan àròlé sáwọn òfin sí ìsìbolú tábà ṣeré táàbà wọn ti ìsìbolú àròlé sáwọn kò dà tó rárá police officer bolu mi ó ń fẹ́ràn àròlé sáwọn ògidì ni police officer bolu ó ṣe police officer bolu ó ṣe. sisi bolu police officer ó ṣe kan o olókìkí ló fún ọ̀nà ra police officer ṣèṣà sisi bolu police officer sisi bolu bolu ló ní àwọn èèyàn lọ máa ń kó bá kàlákìyèsí ká máa ṣọ́ra sisi tún sọ wípé sisi bolu Sisi Bolu. police officer tó ń fẹ́ mi Sisi Bolu. ó ń fẹ́ máa rólé sábò gidi ni Sisi Bolu. ọlọ́run wá dúró tì ẹ́ o Sisi Bolu. sisi bolu lónìí ọ̀rọ̀ mi ọ̀rọ̀ mi tó pé mo mọ̀. kwala Bolu. kwala Ire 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 ó pọ̀. ẹ ṣe ilé ti yá gbogbo ẹ̀yin tẹ̀ ń gbórin èèyàn àṣìwá àtàwọn tọ́fẹ̀ tèmi bàbá òkìkí ọlọ́wọ́n ọba tó láyé akọ́ gbogbo wálé Gbogbo ẹ̀yin tẹ́ ń gbórí. èmi aṣíwájú àtàwọn tọ́fẹ̀ tèmi bàbá òkìkí Ọlọ́run ọba tó